بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أيام معدودة فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر وعلى الذين يطيقونها
fẹ́ kọ́ra wa. Ó ti a fẹ́ kọ́ra wa. Lábẹ́ àwọn áyà wọ̀nyí. Lábẹ́ àwọn áyà wọ̀nyí. Ní gbogbo ẹ̀kọ́ ta bá fẹ́ kọ́ ní Ramadan. Ní gbogbo ẹ̀kọ́ ta bá fẹ́ kọ́ ní Ramadan. Inú àwẹ̀ náà la wà. Inú àwẹ̀ náà la wà. Inú oṣù àwẹ̀. Inú oṣù àwẹ̀. Tó wà nù áyà yìí. Tó wà nínú áyà yìí. Alukurani tó sì sọ̀kalẹ̀ nínú áyà yìí. Alukurani tó sì sọ̀kalẹ̀ nínú áyà yìí. Tó sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan. Tó sọ̀kalẹ̀ nínú oṣù Ramadan. Inú ẹ̀ la wà yìí. Inú ẹ̀ la wà yìí. A kọ̀ra wa lẹ́kọ̀ọ́. A kọ̀ra wa lẹ́kọ̀ọ́. Nínú oṣù yìí. Nínú oṣù yìí. A kọ̀ra wa lẹ́kọ̀ọ́ nínú Alukurani. Àmọ́ bá a bá wọnú Alukurani áyà yìí náà la fẹ́ máa lò. Dábàá wọnú Alukurani áyà yìí náà la fẹ́ máa lò. Láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ nínú oṣù yìí tọ́lọ́ sọ Alukurani náà kalẹ̀. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀. A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀. A ti wí rí. A ti wí rí. Àwọn míì náà ń wí. Àwọn ẹlòmíì náà ń wí. Àmọ́ ọ̀tọ̀ ni bí ó tún ṣe wá. Àmọ́ ọ̀tọ̀ ni bí ó tún ṣe wá. Ọ̀pọ̀ ni bí ó tún ṣe wá nínú ọdún yìí. Àdámọ́lọ́mọ́ ọ̀tọ̀ ni wá nínú ọdún yìí. Láwọn tó ṣáájú yín lórí. Lálàkún tàtàkùn. Bóyá ẹ ti bẹ àtàrà bẹ́ẹ̀ ẹ pa ẹ ọlọ ìtumẹ̀. Ìtumẹ̀ rèé. Ṣé bọ́lọ̀ ń ti fẹ́ ká rí làwà yìí? Ṣé bọ́lọ̀ ti fẹ́ ká rí bẹ́ẹ̀ làwà yìí? Ṣé nǹkan tí Ìsìláàmù ń kọ́ wa lágbọ́yé là ń kọ́ra wa? Ṣé nǹkan tí Ìsìláàmù kọ́ wa lágbọ́yé là ń kọ́ra wa? Àbífẹ́nu wa. Àbífẹ́nu wa là ń lò. Àbá dá gbogbo ẹ̀rú. Àbá dá gbogbo ẹ̀rú. Ṣé báyé wa ti ń rí? Bọ́lọ́run ti fẹ́ ká rí. Láyé wa ń rí àbá yan tiwa lọ́tọ̀. Ayọ̀ tiwa lọ́tọ̀ ni àgbọ́dọ̀ ti fẹ́ ká rí láàárí. Gbogbo nǹkan tó ń bá wa, àyè rí náà.
airilo ati ba ti ya se esin mu ka ma je ka ma mu o mu dani so mu dani ni se mu dani ni e ni te si ni ka ma ina ba ma ni lo ni ai je ai ni ma ti koko to ba de se ade wa se lo se ko ni ya ma wa na ko fe ti nu na wa awa un wa owo ka kiri awa fo owo ka kiri kini aro to ala ro wu atola iya to anbe iya to anbe la owo ati ola iya to ala rin mejeji ni ataziki iya to ala rin mejeji owo ola ataziki iya to anu meteta iya to anu meteta eyan le lowo eyan le lowo koma laziki koma laziki eyan le lola eyan le ni ola ko ma ni mejeji ko tun ma ni mejeji mejeji wo owo ja si o se en tele o ko mo wa o eyan le lowo ko ma da si ki mi o ko lati ma repeat e o o le o ki wa eyan le lowo ko ma da si ki eyan le lola ko ma da si ki oya ko sira won ni igbe owo la nke le ni igbe owo la wole ke la ba nke lo ni le ke dale lo ke be ko so wo ko so wo azi ki nko azi ki nko ola nko ola nko ọlọ́lá ò mọ̀ra rẹ̀ lọ́lọ́lá ọlọ́lá ò mọ̀ra rẹ̀ lọ́lọ́lá lòun olówó ò mọ̀ra rẹ̀ lólówó olówó ò mọ̀ra rẹ̀ lólówó alázi kí ò mọ̀ra rẹ̀ alázi kí ò sì mọ̀ra rẹ̀ fásitì kí lọ́rùn ṣe bóun gbogbo àwọn nǹkan wọ̀nyí ó á dojúrú gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dojúrú tabanti gbe owo le ni awa elesin la baje tabanti gbe owo le ni awa elesin la baje awa elesin muslimi awa elesin muslimi elesin kiriyo elesin kiriyo elesin christianity elesin christianity kódà ẹjẹ ká fi kún ẹjẹ ká fi kún ẹsìn làwọn yẹn náà sìn ẹsìn làwọn yẹn náà sìn a sọ̀rọ̀ pé ẹsìn tó mọ́ abẹ́sìn tí ó mọ́ a sọ̀rọ̀ ẹsìn tó mọ́ abẹ́sìn tí ó mọ́ ṣẹ́sìn ni ṣẹ́sìn ni ṣẹ́lẹ́sìn ni ṣẹ́lẹ́sìn ni ṣé ẹsìn yẹn kọ́ ní wà ṣé ẹsìn yẹn ṣó kọ́ ní wà ṣé ìsìlámù kọ́ wa ní wà ṣé ìsìlámù kọ́ wa ní wà ṣe christianity kọ́ wa ní wà ṣe christianity ló kọ́ wa ní wà ìbéèrè ni ìbéèrè ni fún gbogbo wa kí kálukú sì máa dára ẹ̀ lóhùn kí kálukú máa dára ẹ̀ lóhùn àmọ́ dáhùn tèmi bá fẹ́ fílẹ̀ àmọ́ dáhùn tí àwọn bá fẹ́ fílẹ̀ kò sí bó ṣe fẹ́ bọ́rùn bẹ́ẹ̀ o kò sí bó ṣe fẹ́ bọ́rùn ẹ̀ ò ní bọ́rùn ẹ̀ lókì dá fún bàbá wa fẹ́ fún wa lórí ọ̀rọ̀ náà nàìjíríà ìlú olówó láàpẹ ni àbílù aláziki àbílù ọlọ́lá ìbéèrè ni ẹ gbogbo wa nàìjíríà ìlú olówó láàpẹ ni ìlú aláziki láàpẹ ni àbílù ọlọ́lá ìbéèrè ni ẹ ìbéèrè ni ẹ ẹ ẹyà kọlá gbogbo ẹ là á fèsì ẹ gbogbo ẹ ni àwọn bàbá wọn fèsì ẹ mo jùlẹ fún yín àwọn bàbá wọn jùlẹ fún wa ẹ máa ronú sí i.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Ìwà ìwà ọba ìkárẹ̀yà ká sọ fọ́mọ́lá kéré yé fún ẹ̀rọ ìgbéléwọ̀n.
صلى الله عليه وسلم asiri pe gbogbo en to wi yen gbogbo we o ya to sibe awa ni pe gbogbo ta ni ni yen iwo ba iwo ajo mo ta ti gbogbo wa ta ni mu daye ko ya to sibe sallallahu alaihi wasallam lolorun tun fi so yi pe mi yen o ba ti ye laqad kana lakum fi rasulillahi hasana وَمَنْ كَانَ لَكُمْ فِي رَسُولِ اللَّهِ أُسْوَةٌ حَسَنَةٌ لِمَنْ كَانَ يَرْجُو latara nabi sallallahu alaihi wasallam wa ni gbogbo gba lopolopo gba azikiri on se pe ni se ba pe ala la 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 enta mi to wi ko e mo mo e wa wa je zakiru enjo ro so lo jo wa fi ara mu ninu wa e ninu wa e so wa si olohun azikiri oya awa mu orin kan awa bere si ko egbe bandiri bota awa ko ba bi bota oya ma lu bandiri o ko ma bandiri la ilaha illallah la ilaha illallah seyin oni won wi seyin oni won wi ah bo yira pada bayi ko ranti olohun bo yira pada bayi ko ranti olohun bo ko duwa ko ranti olohun bo ke na pa ko ranti olohun to ba ku won ni kan to ba ku won ni kan ranti olohun ko ranti olohun wa zakara Allah kathira wa zakara Allah kathira on taja ranti Olorun ko ba taja ko ma si Olorun o n showo o ma si Olorun ranti Olorun o keko na ni onigilango o keko na ni onigilango
ogba professor ogba professor ranti olohun ranti olohun ogba nkankan ranti olohun ogba nkankan ranti olohun ojolowo ranti olohun ojolowo ranti olohun oni ranti olohun oni ranti olohun bẹ́ẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn christian bẹ́ẹ̀ ló yẹ kó rí lọ́dọ̀ àwọn mùsùlùmí àwọn christian bẹ́ẹ̀ ló yẹ kó rí lọ́dọ̀ èwo lẹ́ ń pè wọ́n bẹ́ẹ̀ ló yẹ kó rí lọ́dọ̀ àwọn èlòmí lọ́dọ̀ àwọn blessing alábàláyé alábàláyé àforíṣẹ́ṣe àwa ta wa gbẹ́sìn dání àwa ta gbẹ́sìn dání táwọn èèyàn ń wò táwa náà wípé a gbẹ́sìn dání táwọn èèyàn ń wò táwa náà wípé a gbẹ́sìn dání àwa la yáya yàkuyà àwa la yáya yàkuyà a mọ owó lọ́tọ̀ a mọ owó lọ́tọ̀ a mọ àzìkí lọ́tọ̀ a mọ àzìkí lọ́tọ̀ a mọ ọlá lọ́tọ̀ a mọ ọlá lọ́tọ̀ ta ló ń sáré tẹ̀lé owó ní ilé mi àwọn ẹlẹ́sìn mi ta ni tó sáré tẹ̀lé owó lè ní ẹlẹ́sìn mi ọ̀rẹ́ wàhálà bàbá dínà ilà mùlùk wà áhàbà rùsù in wà rúhùbà nùhà لقد أوقع الناس في جيفة يبين لذي العقل أن تانها وهل بدل الدين إلا الملوك وأبى رسول وربانها لقد أتى القوم في جيفة gbórí ni a. wọ́n ní bá tẹ̀lé dínà. wọ́n ti gbọ́. wọ́n ní bá tẹ̀lé dínà ilẹ̀ ìmọ̀lú. wọ́n bá rùsù ìwọ̀ lọ́wọ́ bá ẹ̀mọ́. lẹ́kọ̀ọ́dọ̀ ọ̀tọ́ ẹ̀lẹ́kọ̀ ọ̀mọ́ fi ti gbà jẹ́. yẹmi inú mi ti ra pèlè ọ̀ǹtà náà. gbogbo òjò láyé wọ́n ti bẹ̀rẹ̀ sí rè wọ́n wọ́n jẹ́ kí wọ́n dàgbà sínú jífà. òsèré gómìnà yẹ kí máa ṣe bí àwọn àbá àwọn ìjọba wọ́n ti gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn jíṣẹ́sì yẹ wọ́n ti wá kó sínú ogún gbèdéle wọ́n ti gbèdé ayé sí. lọ́kọ́dé wọ́tọ́ wọ́n nípa òògùn bí ìdílé wà sí. gbe láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. ọ̀rẹ́ kúsàlẹ̀ dínà ilẹ̀ ìmọ̀lúwò. ọ̀rẹ́ ṣe máa gbé bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. kò lọ́dọ̀ bá rùsù ìwé wà lúbà nùhà. lọ́dọ̀ bá wà tà àyẹ̀tọ̀ ọmọ bí ìdíbà tí ìhìnlẹ̀ bí inú mi dàda ilẹ̀ àdà nùhà. Yeah.
kuluba. Eshe. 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 Tumi tul kuluba. Ipa okan ni. Ima pa okan ni, ese na pa okan ni. Iso doku. Ima so okan di oku. Wa qabilu rizqun zulla idman wa hayya ta ramashay idmanu zunub ko ta ramashay ko jukoti wa bi yurizun zulla o ma ko ye pere bayan ni e ya ma tenpere o mu asiye ko ma ko ye pere bayan ni wa tariqu zunubi iju ese le ko ya tun le kunu o ma je ki okan ye Fọba ònú fúlùsà wọn ta ẹ̀mí wọn lámi yorùbá hù wọn jèrè ẹ̀mí rárá. Wọ́n lọ́dún tàbí lùfí ní bẹ́ẹ̀rì àti mọ ẹ̀nà ha. Kódà wọn fo owó ẹ̀ owó ọjà ni wọn gbé yele. Lọ́kọ́ rọ̀tà ayíkọ̀ ònú fi ní pàtí. Ọwọ́ ajẹ́ káwọn èèyàn máa ṣẹ̀mí. Ninu jifa oku bete ye bi nu le zila pele anda ma ti o ma han so nla kai pe ale run ale run e o ba ko ri e ya ma ja o ni e lesin e ti pa mo ko e de run Musa ẹṣin dà tó ní arábì Musa ilé mélòó ló kọ́ àwọn tá à ń tẹ̀lé nìyẹn. Àwọn tá à ń tẹ̀lé nìyẹn. Bó o jẹ́ jù. Bó o bá jẹ́ jù. Bó o bá jẹ́ kiriyó. Bó o bá jẹ́ kiriyó. Bó o jẹ́ kristẹn. Bó o jẹ́ kristẹn. Ilé mélòó ni Jésù ní. Ilé mélòó ni Jésù ní. Ọkọ̀ mélòó lógún. Ọkọ̀ mélòó lógún. O bímọ. Àwọn tó bímọ. Jésù ó bímọ. Àtakò mi. Àtakò bàbá wa. Ìmọ̀ ẹni ò tí ì débẹ̀. Ìmọ̀ rẹ. Ìmọ̀ rẹ. Ni ò tí ì débẹ̀. Ni ò tí ì débẹ̀ ni kò jẹ́ kó mọ̀ pé Jésù bímọ. O ní ìyàwó mẹ́nẹ̀. Wọ́n ní Jésù ní ìyàwó. Ó sì bímọ. Ẹ̀ka.
Jésù bímọ ó níyàwó. Jésù bímọ ó níyàwó. Àmọ́ ilé mélòó ló kọ́? Ilé mélòó ló kọ́? Aṣọ mélòó ló ní? Aṣọ mélòó ló ní? Ìjọ tó fẹ́ wọ Jerusalem. Ìjọ tó fẹ́ wọ Jerusalem. Ó ní ẹ lọ ẹ ríra kẹ́tẹ́kẹ́tẹ́ kan. Ó ní ẹ lọ ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan. Ẹ mú wa. Tí ẹnikẹ́ni bá bí í léèrè. Tó bá bí í léèrè kẹ́tẹ́kẹ́tẹ́ yìí. Ẹ sọ wípé olúwa ni òun fi ṣe. Ó fẹ́ gùn ńgbà tó sì gùn tán. Ṣọ wá sọ di property rẹ̀. Ṣọ wá sọ di tiẹ̀. Annabi Muhammad sallallahu alaihi wasallam. O lẹ́sìn. Annabi Muhammad lẹ́sìn. Àti Rakumi. Nítorí tí wọ́n ń gùn nígbà náà. Ó nìyẹn. Kì í sì ṣe ìran olòsì. Annabi ò tòṣì. Sọ̀rọ̀ wà lẹ́yìn ọ̀sẹ̀ náà. Gbogbo báyìí, Annabi ò tòṣì. Kò mú owó ní pàtàkì ni. Annabi ò tòṣì. Kì í sì tọrọ jẹ. Ara àwọn àbáàrù sú ìwà rúbánùhà. Àwọn ni wọ́n ń sọ ipa Annabi tòṣì. Àwọn àbáàrù kúkú àwọn fọ́ròyé wọ́n sọ bí Annabi tòṣì. Ṣé wàá gbàdúrà kí wọ́n rí bẹ́ẹ̀? Ọlọ́run ló ń sọ bẹ́ẹ̀. Ṣé òun gbàdúrà wípé òtòṣì ni kò ń yà? So Annabi ò tòṣì. Annabi ò sì bí ọlá fún owó. Wàmẹ́ àtẹ ni Allahu ṣẹ́yìnrún mi máa àtẹ kò mú. Bẹ̀lẹ̀ ẹ̀ ń tún bí hadì yá ti kó ń tẹ̀ fọ́ ahọ́. Wàmẹ́ àtẹ ni Allahu ṣẹ́yìnrún mi máa àtẹ kò mú. Bẹ̀lẹ̀ ẹ̀ ń tún bí hadì yá ti kó ń tẹ̀ fọ́ ahọ́. Gbogbo tẹ́fẹ́ kó wá yóò máa dùn mọ́ yín ni pé kó gbogbo lọ ẹ̀ mà ń tọ́lọ́run fún mi ó lóore ju tó fún yín. Ọ̀tọ́lọ́run fún mi ó lóore gbogbo tẹ́kọ̀ọ́ kì í lọ. Bó ṣe rí nìyẹn. Ẹ á bá ń béèrè. Ìbéèrè láwọ. Àwa àfà. Àtèmi ni. Àtèmi náà àti bàbá wa àti gbogbo àwa àfà àtàwà mi. Àtiwọ́ tó ń wò mí. Àtiwọ́ tó ń gbọ́. Àfà ni. Tá ń pera wa. A sì fẹ́ jíjọ bá Annabi wọlé ọ̀la. Abájáde súnlẹ̀ tún mílẹ̀ awọ́lì ilẹ̀ wọ́kọ̀ lílo mílẹ̀ àfìrí. Súnlẹ̀ tún mílẹ̀ awọ́lì ilẹ̀ afẹ́wàánú ẹ̀. Afẹ́wàánú àwọn ìdá mẹ́ta. Tó la àwọn àìmọye èèyàn. Mínàlẹ̀ awọ́lì. Inú àwọn àkọ́kọ́ yẹn làwa fẹ́ wà. Wọ́n tẹ̀lé ìwé.
fesi a fesi nu die a fesi nu die inu pupo ni la fe wa inu pupo ni la fe wa enje emi o mo be mi se ri ni mo nso mi si fi fora mi mo boya eyan mi lo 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 maka to ronu wi pe a se bi ta nabi rin ni lati maka si medina to fi re ru be ati wo to lo ke saudi ati wo to lo maka injo temi koko lo maka lati maka de medina moto ni mo moto yen mo aye moto ni mo wa nu moto e si ko to mo wa wo iye wakati ta fi rin mo wo ye maili mo wa bi ra mi lere pe ah se bi ta nabi rin re se bi ta si fe ba nabi wo aljanna se se kan na ni Ese kan la se ta bi re ta awo me pelu esi pelu moto ta ko kan pe pe ko sa ya ko ti e se daga ta bi si wa laye ese lo bi ri to si ya poro ko ri ta bi si lo la a fe bo se se wa papo bayi ama ebe a fe ba nabi wole ola ton ba ri pe ta ni o ba nabi wole ola a sa ri nowo Baba ko pe ta yo ba ni wole ola a sa ri nowo be ti na wa yi a ko si kullatun min al-awwalin wa qadirun ila kaluku bire ki ko kan ko ra pa gbawo lodo awon eyan wa fa to ba te yan je nitori pe wo fe da wa fa to ba te je nitori pe wo fe da wa fa to ba ko le da fun wo wa fa to ba to mo la keji e je nitori ko le da fun wo to wa nse fa ri pe mo kole to wa nse fa ri ko kole to wa nse fa ri pe mo ra moto to wa nse fa ri ko ra moto o si fe ba nabi wole ola o je fe ba nabi wole ola wole ola Tariku zunuba. Tariku zunuba. Wanum kiwi insi ina ala nasi kaudamu. Tariku zunuba.
عفو أبو دوف إليه ترك زنوبين ترك زنوب دي الفعل الذي يعمل عمل فعل abina wure o ti debe wa ki ebia mai modiru kini ko ma yato jare ko suno ko ma da imudo fa mo do fi le ma bo o ba fi yen le won wa nka wo afa mo ipe awon to ngirire awon ka wo afa mo awon to ngirire ki lo fe fori olori se ki lo fe olori se bo ba ti je eyan o le je eyan bo ba ti je eyan o le je eyan soro mi yen soro mi yen soro to o so ti wa o da Ilo ko jet josi قد رتع القوم في بزين يكون مثل عبد الأبد وعيكم ظنوبا قد رتع صفا وطن ومسلا شوا قد رتع صفا وطن ومسلا شوا قد رتع صفا وطن وچوشوا Inhere. La femme a pris. La femme a pris moi. Chon la nebi sanso. Chon la nebi sanso. Inhere ben la nebi sanso ipi. Aye yi ko le dao. Chon la nebi sanso. Aye yi ko le dao. Prosperity. Prosperity. But our prosperity down so down we our lesson. Nigeria should you are dolu talukuti dolu. Bogba lori radio, lori television, lori kenny, lama pariwo. Ajinrere gogo ba lori television lori radio lori phone gogo la ma pa ro pe atanjinrere
ìrìnlẹ́wà ìbólóbọ́sí ìbólóbọ́sí àpòwà àpòwà kílókósínú kílókósínú ṣówó làpòwà kósínú táǹjì ìrere ni àbí kíni ṣówó làpòwà kósínú táǹjì ìrere ni àbí kí ló ń bẹ lápòdà. Ìbéèrè ni o. Ìbéèrè ni. Kí kálukú bi rẹ̀. Kí kálukú bi rẹ̀. Ọlá mo fẹ́ lọ ṣèlú. Ò ń ṣèlú ni abóúnjẹ. Ìbéèrè ni ẹ fi ìdánwò náà ni pé ò ń ṣèlú ni abóúnjẹ lù. Olóṣèlú. Olóṣèlú olóṣèlú ni àbójẹ̀lú. Òṣèlú ni ẹ ni àbójẹ̀lú. Òṣèlú ni ẹ ni àbójẹ̀lú. Kíkálukú birẹ̀. Kíkálukú birẹ̀. Èmi bira mi. Bíbíra mi. Ìwọ bira ẹ léèrè. Ìwọ náà bira ẹ léèrè. Sì fúnra ẹ lésì. Wá fúnra ẹ lésì pé kó ní pa àwọn ìlú tó kó ọkọ̀ kó lọ́sì tó kìyà ṣe owó tó bàbá ṣe owó tó da gbogbo ẹ̀ púpọ̀ yìí. Owó náà tó ń kó owó tó àlápò ẹ̀ nàbí kí ní bẹ́ẹ̀. Ṣowó ti wá dé Nàìjíríà báyìí. Ṣowó ti wá dé Nàìjíríà báyìí. Àbáàsì kí ló wà ń bẹ̀. Àbáàsì kí ló wà ń bẹ̀. Àbí ọlá. Àbí ọlá ló wà ń bẹ̀. Ní kúkúrú, àbáàsì kí ló wà ń Nàìjíríà. Ní kúkúrú, ìṣòro tí bàbá sọ fún wa níbẹ̀rẹ̀ náà ni wípé àbáàsì kí ló wà ń Nàìjíríà. Kò sówó ń bẹ̀. Kò sówó ń bẹ̀. Ìwọ́ tó ń pariwo lé ni pé àwọn ìjọba wọn kówó síta wọn ṣówó fún wa wọn ṣe kò sówó àròwó náà. O lè rówó náà sì kí ló wà. O lè rówó náà sì kí ló wà. Ìjọ wa. Ìjọ wa. Ìjọ fẹ́ gbìyànjú láti sọ àzì kí dowó. Ìjọ fẹ́ gbìyànjú láti sọ àzì kí dowó. Ẹ rí pálkòrá ní gbogbo ìgbà tó bá ń bá a sọ̀rọ̀. Kò sọ̀rọ̀ mẹ́lù. Gbogbo bàbá olùkọ́ ni bá ń bá a sọ̀rọ̀ kì í sọ̀rọ̀ owó. Bá mi gbé kò sọ̀rọ̀ mẹ́lù. Kò sọ̀rọ̀ mẹ́lù. Ọ̀rọ̀ bá mi gbé bẹ́ẹ̀ mẹ́lù. Kò sọ̀rọ̀ mẹ́lù. Kò sọ̀rọ̀ nukud. Kò sọ̀rọ̀ nukud. Nukud. Owó ni wà mí ma rọ̀zak náà hóm. Azìkí. Ìntà ṣe fún lázìkí ló ná. Ìntà ṣe fún lázìkí ló ná. Ẹni tó ní nǹkan ọ̀gbìn. Ẹni tó ní nǹkan ọ̀gbìn. Tó lóko. Tó lóko. Azìkí ló ní. Azìkí ló ní. Àsìkò tó bá fẹ́ lo owó. Àsìkò tó bá fẹ́ lo owó. Yóò sọ nǹkan oko ẹ̀. Yóò sọ di owó. Yóò sọ nǹkan oko ẹ̀ yóò sọ di owó. Azìkí tó ní ẹ. Azìkí tó ní ẹ. Òun ló lè sọ di owó. Òun ló lè sọ di owó. Ẹni tó ní iṣẹ́ ọwọ́ kan pàtàkì. Ẹni tó ní iṣẹ́ ọwọ́ kan pàtàkì. Azìkí ló ní ẹ. Azìkí ló ní ẹ. Òun ni ó sọ di owó. Òun ni ó sọ di owó. À ń ṣiṣẹ́ ọ̀nà, à ń ṣiṣẹ́ kíní. Ó ní iṣẹ́ ọwọ́ ó lázìkí kan ni ẹ. Gbogbo ẹni tó ní iṣẹ́ ọwọ́ ó lázìkí kan ni ẹ. Ó ń ṣiṣẹ́ ọ̀nà. Ó ń ṣiṣẹ́ ọ̀nà. Iṣẹ́ ọ̀nà tó ń ṣe yẹn.
yóò dowó fún. Iṣẹ́ àkókò ṣe ni ẹni yóò di owó fún. Tó bá fẹ́ ná owó yóò sọ kíní ní dowó. Tó bá fẹ́ ná owó yóò sọ ṣé ọ̀nà mi yóò sọ di owó. Ẹ dákun, ìjọ tó yìnbó ti lọ. Ìjọ tó yìnbó ti lọ. Àmọyì. Àmọyì. Àmọyì kíni. Àmọyì ara wa. Àmọyì ara wa láti gbà tó yìnbó ti lọ. Ẹ bẹ́ẹ̀ ni. Òyìnbó dé. Òyìnbó dé. Iye èèyàn, ó ní iye èèyàn tó lè gbà síṣẹ́. Ó ní iye èèyàn tó yìnbó lè gbà síṣẹ́. Níjọ tí wọ́n dé Nàìjíríà. Níjọ tí wọ́n dé Nàìjíríà. Torí Niger Company. Nítorí pé Niger Company. Tí wọ́n gbé wá. Tí wọ́n gbé wá. Ó ní iye èèyàn tó lè gbà. Ó ní iye èèyàn tó lè gbà. Àwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn. Àwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn. Onílà ẹni tó ń bá ṣiṣẹ́ yẹn onílà káyè ó gbédè. Ẹni tó ń bá ṣiṣẹ́ yẹn onílà káyè ó gbọ́ èdè. Èdè tó gbọ́ yẹn. Èdè tó gbọ́. Ásì kíkan ló nìyẹn. Ásì kíkan ló nìyẹn. Mo lè ní jàre kúmọ̀ lẹ́rú kọ̀ọ̀kan ló lẹ́. Lákùnmọ̀lá àrùndọ̀zálùúlẹ̀. Àwọn aláṣẹ lè rọ fún yín. Fọ̀mùsùn fi mọ̀lá kìdè á. Ẹ̀rìn ní gegele ilẹ̀ ẹ̀rìn lókè ẹ̀rìn kò tó ẹ̀. Wàkùnú mi rí ti fi yí. Ẹgbẹ́ inú. Wà ilé ìdúnṣó. Ẹgbẹ́ inú lẹ̀. Ẹ wọnú ẹ̀. Ẹ wọnú lẹ̀. Kí wọ́n gbẹ. Ẹgbẹ́. Kí wọ́n wọ̀. Kọ́ wọ̀. Fáàmù ṣòfì máa ń kíbi àánà nù ni. Bẹ́ẹ̀ni. Wọ́kùlù mi rìsíkì yìí. Ẹ wá máa ń ṣe ìgbàdé. Wọ́kùlù mi rìsíkì yìí. Wà ilé ìlú ṣó. Ẹ wá mú àzìkí jáde ń bẹ̀. Ẹgbẹ́ wọn mú ẹ̀gbẹ́ mú àzìkí jáde ń bẹ̀. Ó wá góòlù nísìnyí. Ó wá góòlù nísìnyí. Ẹgbẹ́ ilẹ̀ ni. Ẹgbẹ́ ilẹ̀ ni. Ẹ wá símẹ́ǹtì. Ẹ wá símẹ́ǹtì. Ẹgbẹ́ ilẹ̀ ni. Ẹgbẹ́ ilẹ̀ ni. Petrol. Petrol. Crude oil. Crude oil. Ẹgbẹ́ ilẹ̀ ni. Ẹgbẹ́ ilẹ̀ ni. Ẹ ṣiṣẹ́. Ẹ ṣiṣẹ́. Wọ́n ó gbẹ ni. Wọ́n ó gbẹ. Ọ̀tọ̀ ní èyí tẹ fẹ́ gbẹ lórí omi. Ọ̀tọ̀ ní tẹ fẹ́ gbẹ lórí omi. Ọ̀tọ̀ lè tẹ fẹ́ gbẹ lórí ilẹ̀ gbẹrẹ fún. Ọ̀tọ̀ ní tẹ fẹ́ gbẹ lórí ilẹ̀ gbẹrẹ fún. Ọ̀pọ̀lọ́ mi ò lè jí kí ni wà ilé ìdúnṣó. Ní Algeria. Ní Algeria. Wọ́n rí crude oil níbẹ̀. Wọ́n rí crude oil níbẹ̀. But crude oil tí wọ́n fẹ́ rí yẹn. Crude oil tí wọ́n fẹ́ rí bẹ̀. Inú omi ò rọrùn láti irun omi kò sí nínú omi. Kò sí nínú omi. Orí ilẹ̀ yìí báyìí lẹ́tì. Orí ilẹ̀ báyìí lẹ́tì. Crude tí wọ́n fẹ́ gbẹ́ omi ni wọ́n ti rí. Inú omi láti rí. Wákùlù mi rìsíkì yìí. Ìlà nígbà lọ́lọ́kùnmọ́ lẹ́rú dọ́gbà lóru lẹ́rú. Fẹ̀mùsùn ní dàgbà kíbi àárọ̀ kùlù mi rìsíkì. Wà ilé ìlúṣù. Kùlù mi rìsíkì yìí ẹ máa jẹ ẹ máa mu. Nínú àzìkí ni. Wà ilé ìlúṣù kẹ máa pọ́dọ̀ ọlọ́run lẹ padà sí. Yàrá ayé wa lẹ́bí ìgbà àbẹ̀dùn ọ̀gbọ́n ti dáhà.
سبحان الله تقبل منا إنك أنت السميع العليم تب علينا يا مولانا إنك أنت التواب الرحيم آمين وفقنا إلى الحق وإلى الطريق المستقيم آمين وفي الآخرة حسنة وقنا عذاب النار الفاتحة